Àwọn tó ń ìsọ̀ kí ní náà wà ń bẹ̀. Wọ́n rẹ̀ sẹ́mọ́ ní ẹbí tó dé. Abẹ́ wá rí Since I bank, the enter bank says scatter everywhere. Jesus Christ. Since I bank, see everywhere. Them bomb everywhere new as they ought. Olopa wa nlu olopa ke olopa wa nlu.